aṣọ ọlọṣẹ o ẹlọjẹ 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 ẹsẹ wẹrẹ ni ẹlọjẹ mandipi tutti boy oremo yesu agege sisi leri ẹlọjẹ idiji leri ẹlọjẹ fayajẹ leri ẹlọjẹ kashap leri ẹlọjẹ gbigbigbi leri ẹlọjẹ idimi leri ẹlọjẹ itostat leri ẹlọjẹ ọdẹdọla pere ẹlọjẹ ẹlọjẹ ẹlọjẹ. What belongs to Caesar is not given to Caesar again. Ojú ti là dẹ̀ ló wọn ẹsẹ̀ dáṣà èké. Yá kí ló jẹ gbèsè? Àìsàn ṣe san gbèsè. Ẹnìkan ló ṣàmà tẹ tó máa fi gòkè. Ẹlọjẹ ọṣọ ọlọṣẹ o. Ẹlọjẹ owó olówó. Ẹlọjẹ ẹsẹ rèé o. Ẹlọjẹ sisi lẹri. Ẹlọjẹ idiji lẹri. Ẹlọjẹ fayajẹ lẹri. Ẹlọjẹ kashap lẹri. Ẹlọjẹ gbigbigbi lẹri. Ẹlọjẹ idimi lẹri. Ẹlọjẹ itostat lẹri. Ẹlọjẹ ọdẹdọla pere. Ẹlọjẹ ẹlọjẹ ẹlọjẹ. Ẹfilẹ ẹjọ ló fẹ́ràn onísọkúsọ ṣe náà yọ bàbá mọ̀ ni. Naya ki money, kilo con states, abe money, koti eko federal, koko baba money. Eloje, oshi oloshe o. Eloje, owo olowo o. Eloje, ese wele o. Eloje, sisi leri. Eloje, idiji leri. Eloje, fayajẹ leri. Eloje, kashap leri. Eloje, gbigbigbi leri. Eloje, idimi leri. Eloje, itostat.